Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Oga. Happy birthday to you. Apenu Oluwa to yin akun bi Eko omo iya Adeleye Yusuf Awolola o ti se odun odun yi wa se temi Oluwa Oluwa to yin Eko ni ki ma ke abi Oluwa to yin Eko ni ki ma ke Isa Oluwa to yin Eko ni ki ma ke Odo mo Oluwa to yin Eko ni ki ma ke Aro Oluwa to yin Eko odo fin gbogbo arefa patapata ati big sis big sister atoma atolu ati gbo awon awo titi to fi dori omo awo mo ni ma ke bi ko ti so dun odun yi wa se temi ninu owo ola aiku bale oro apena mi mentor mi la se ledumare wa se 60 wa se 70 wa se 80 wa se 90 to bo wa ku ni 170 aje lo pa ige I birthday to you oga mi mentor mi olori re yan apetu to la fine emi folarin ismail omo e oke ope happy birthday to you.